fún àṣírí bíbò tàbí àwúrí fún ọmọ Yorùbá, àwa tá ń ṣiṣẹ́ ọwọ́, àwa tá ń tajà, àwa tá ń ṣiṣẹ́ ìjọba fún àánú. Ẹ lọ wá ìwé ẹyin olóbe báyìí, tẹ́ bá ti wá ẹ lọ lórí ọlọ àbí kẹ́ blend ẹ wá lọ ata àjọsí tàbí ata rodo, èyíkéyìí a lè lò kó bá pọ̀ jù. A wá lọ irú wóró, ẹ mọ̀ pé irú wóró tó ń tà lọ́jà yẹn á lọ mọ́. A tún lọ irú ògìrì ẹ lọ mọ́. Tó bá wù ẹ́ o lè fi ṣe ẹja àrọ̀ tí wọ́n tà yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ràn pepper soup eré ìdá, ẹ fi ṣe pepper soup jẹ pẹ̀lú ẹja àrọ̀, ẹ fi yọ̀ sí o pẹ̀lú òróró àbípo. Tó bá wù ẹ́ wọ ṣàdúrà sí kó jẹ́. O lọ bí iṣẹ́ níjọ́ kejì wàá mọ̀ pé owó tí wàá pa níjọ́ yẹn o yóò ju eléyìí tó pa lánàá lọ. Gbogbo ó ṣe dẹ́ tún ṣiṣẹ́ àánú bẹ́ẹ̀ náà ayé ó sì máa fẹ́ràn rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ni a lè fi ṣe jẹ. A lè fi ṣe ẹja àrọ̀ jẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. A lè fi ṣe ẹran màlúù jẹ, èyíkéyìí tó bá wù ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ ẹran ẹlẹ́dẹ̀, ẹ lè fi ṣe ẹran ẹlẹ́dẹ̀ jẹ. A lè fi ṣe ìgbín jẹ, ìgbín mẹ́ta. A lè fi ṣe ẹyin ìbílẹ̀ mẹ́ta tàbí ẹyin pẹ́pẹ́yẹ náà mẹ́ta a lè fi ṣe jẹ. Kódà a lè fi ṣe odidi abo adìẹ tàbí àkùkọ adìẹ jẹ. Èyíkéyìí tó bá wù ẹ́, ìwọ ṣáà ti mú bẹ̀ kó fi ṣe jẹ lọ bí mo ṣe sọ yẹn. Wàá rí i pé Elédùà yóò fi àṣẹ sí i. Á dẹ̀ jẹ́ kí iṣẹ́ rẹ kó gbòòrò. Bẹ́ẹ̀ ni àwa Yorùbá tá bá wá jẹ tán o, a lè mú omi sí o. Ẹni tó bá sì mọ ọtí mu dáadáa, wọn náà lè mú ọtí lé lórí. Ìràwọ̀ rẹ kò ní kí oògùn yìí má ṣiṣẹ́ lára rẹ. Ìwọ ṣáà ti jẹ́ kò sì fọpẹ́ fún Elédùà tó dá ìwé àtegbò. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká padà sípẹ̀lẹ̀ o. Ẹ jẹ́ ká gbìyànjú àwọn nǹkan tí Elédùà fún wa gẹ́gẹ́ bí natural herbs. Ẹ jẹ́ ká máa lò ó ká náà mọ̀ wípé Ọlọ́run kẹ́ wa.